lọ kíkà fàyà lọ́jọ́ ìbí òní kankan ni. Abídèmí wọn la máa ń kí o aláyé rẹ̀. Abike gold happy birthday to you. Abá ọyọ̀ kò lè lọ́dún sí i. Ọtí tó fọkàn balẹ̀ nìjẹ́ o ìjọ bẹ́ẹ̀ dé. Dámilọ́lá ló pẹ́ mi ò ní wípé ọjọ́ bí rẹ̀ máa lè ní tún jẹ́. Abídèmí Abike o happy birthday. Abike gòjì la wá kí olórí ilé ọlọ́jà yẹyẹ òní. Ilé olórí happy birthday to ilé olórí ìdílé tó dẹ́ẹ̀dẹ́. Ilé olórí Abike gòjì wa pẹ́ láyé. Ilé olórí Abídèmí wa dàgbà dùn. Ilé olórí Abike gòjì ìkíragun bẹ́lẹ̀ fàdàrẹ́ òkè sọ́malẹ̀ ọmọ kan ní ọjọ́ lọ kí wọ́n dáadáa. Ìkírun agùnbẹ́ onílẹ̀ òkú onílẹ̀ ẹ̀kọ́lá ọmọ onígbó àgbàre. Ẹlẹ́ni àtẹ ẹ̀kọ́mọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ọmọ ẹrú ò gbọ́dọ̀ dérè òfò gbọ́dọ̀ dòtò kóró. Ọmọ ṣújì náà tán ọmọ ògbọ́kú. Ọwọ́ ṣe ẹ̀rẹ̀gbìn ilẹ̀ nísàlẹ̀ ọ̀rọ̀. Ọmọ ya ṣetán ó wọlé nílé ra. Bàlùfọ́ ṣetán ó wọlé lẹ́rìn o. Ìrẹ̀rẹ̀ ṣetán wọlé lágùnbẹ́lẹ̀ o. Wọ́n lágùnbẹ́ olódò mú ní irọ́ ni. Ta ló ṣeré ta ló la fàró. Ta ló ní dìgbò ọmọ àtẹnigbòlá ọmọ lóbi fòrò so. Ẹ̀yin màá lọ máa gbé yóò tó kó bọ̀ wálé o. Máa gbé yóò tó kó bọ̀ wálé wà bó ṣe yí gangan ni. Ọmọ òfodófodó òfò ìyára tó tún fò kọ̀ǹga. Ibi àkínú sí lọ́jọ́ sí ṣáálá fẹ́ni kírun. Abike gold ilé ọlọ́jà yẹyẹ òní. Ilé olórí happy birthday to ilé olórí. Àtúbọ̀ṣọpọ̀ ọdún láyé o. Ilé olórí kò máa ní fọdún lè ṣe o. Ilé olórí Dámilọ́lá ní kí ọdún gbèjègbèjè. Ilé olórí lórí ìgbọ̀dún ọdún kan mọ̀. Ilé olórí.